tí wọ́n fi ń rí dínkù àwọn oníṣẹ̀ṣe àgàgà Ilé Ifẹ̀ torí pé ìgbàgbọ́ àwọn èèyàn ni pé Ilé Ifẹ̀ yìí òun ní Ifẹ̀ Onídàáyé kò rí bẹ́ẹ̀ o Ifẹ̀ tẹ̀dó òun ní Ilé Ifẹ̀ tá a wo tẹ́ à ń gbúrò ẹ̀ yìí Ifẹ̀ tẹ̀dó níbẹ̀ jẹ́ ibẹ̀ kọ́ ní Ifẹ̀ Onídàáyé Ifẹ̀ Onídàáyé ìlú Egypt ní Ifẹ̀ Onídàáyé tó dé tá a bá máa ṣàpọ́nlé pé a fẹ́ kàràmọ́ a fẹ́ ṣàbòsí àbí a fẹ́ parọ́ fọ́mọ ẹ̀dá èèyàn a fẹ́ ṣàbòsí àbí a fẹ́ parọ́ fọ́mọ ẹ̀dá èèyàn la máa nígbà tó máa lálẹ́ kù ní òkun t'Ọ̀rúnmìlà jáde ní òkun ilẹ̀ Abẹ́òkúta ló dé sí Ìbàdàn ló dé sí ìlú Èkó ló dé sí a fẹ́ parọ́ nù wọn àmọ́ nígbà tó máa jáde ibi tó ìlú tó jáde sí táìmù tó jáde tó dìde t'Ọ̀rúnmìlà tó jáde síbẹ̀ báyìí ó kàn ní pé ọ̀yẹ́ láwà ni la fi pè ní ibi tí ojúmọ́ ní ti ṣe kíni tó ti mọ́ wá ìlú Egypt níbi tó jáde sí ibẹ̀ ni Ọ̀rúnmìlà ti mú ìrìn àjò pọ̀n tó ti bẹ̀rẹ̀ sí rìn. àṣírí ọ̀rọ̀ tí ń fojú hàn ohun gbogbo padà tú pátápátá ṣé ẹ ti rí mo wí níjọ́sí mo látọ̀hún rìn wá ní tí ń pè ní Ifá fún wa ara wọn ló sọ àbá àfá àtúnlélẹ́yìn náà núpẹ́lẹ̀ mi dákọ babaláwo yín sọ wípé Egypt ni ìtàn òun òkúkú jọ sojú ẹnì kọ̀ọ̀kan wa àmọ́ ń tá a lè fìdí ẹ̀ múlẹ̀ ní wípé Ifá ò kì í sòòṣà bàbá wa kì í ṣẹ̀sìn táwọn bàbá wa ń sìn tẹ́lẹ̀ báwo bá tiẹ̀ tí ìbáyín fa kó hù jáde kò hù jáde níbì kan ẹ̀ ń jẹ́wọ́ bọ̀ díẹ̀díẹ̀ ni wípé kì í ṣe ran Yorùbá wípé ó rìn wá látòkèrè ni ẹ̀ ń padà bọ̀ wá sọ fúnra yín láti tàṣírí ara yín lágbára Olúwa wípé kò hù jáde náà nígbẹ̀yìn àtọ̀hún rìn wá nílẹ̀ òkèrè ló ti wá ọ̀tọ̀ sí ní Ifá ọ̀tọ̀ l'Ọ̀rúnmìlà wọn òjò máa yé yín ohun tá ò rí tan rẹ̀ tá ò mọ ibi tó ti wá ohun l'Ọ̀rúnmìlà ń tiẹ̀ kò jẹ́ nìkankan irọ́ àtẹnudẹ́nu lásán ní ń pè l'Ọ̀rúnmìlà tó bá jẹ́ Fá ẹni tó kọ́kọ́ dá sílẹ̀ Ṣẹ̀tìlù ní jẹ́ àdàpọ̀ mọ́tọ̀ ọ̀hún ní àdàpọ̀ mọ́ ti ń bẹ nínú Kùránì wọn a wá parọ́ wípé Ṣẹ̀tìlù kan ń bẹ nínú Kùránì fún wa ìtàn Fá ló ní Ṣẹ̀tìlù nínú Ṣẹ̀tìlù kankan ò sí láyé Ànábì béèyàn kan bá ló wà kó fàdíìsì tó wà hàn wá àyà Kùránì tó sọ ń pa Ṣẹ̀tìlù a sì fẹ́ mọ̀ kíákíá àṣírí ọ̀rọ̀ ń túbọ̀ díẹ̀díẹ̀ ẹ rí pójú yín ti ń dàpọ̀ mo rò pé láìpẹ́ láìjì gbogbo yín ó padà mọ̀ wípé irọ́ lẹ̀ ń pè lẹ́sìn akéwì tí ò mọ rí ìpè ńlẹ̀ mi jẹ́ èmi Ìkòyí Ẹ̀ṣọ́ ọmọ Adìlẹ́dìjà.